Ẹgbẹ́ ADC kéde Rotimi Amaechi gẹ́gẹ́ bí igbákejì fún Àtíkù. Ilé-ẹjọ́ gíga nílùú Àbújá ti pa láṣẹ fún àjọ elétò ìdìbò orílẹ̀-èdè yìí ìyẹn Independent National Electoral Commission láti tú ẹgbẹ́ òṣèlú márùn-ún ká lẹ́sẹ̀kẹsẹ̀ nínú èyí tí a ti rí ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ADC lórí ẹ̀sùn pé wọn kò tíì ní àwọn àmúyẹ kan nínú ìforúkọsílẹ̀ ẹgbẹ́ wọn. Ìdájọ́ yìí wá ní wákàtí díẹ̀ tí ẹgbẹ́ òṣèlú ADC kéde ní gbangba pé mínísítà tẹ́lẹ̀ fún ètò ìrìnnà Rotimi Amaechi ni yóò jẹ́ igbákejì ààrẹ fún Àtíkù nínú ìdìbò àpapọ̀ ọdún 2027. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ nínú ẹjọ́ tó ní nọ́mbà FHC/ABJ/CS/2637/2026, onídàájọ́ Peter Lifu pàṣẹ fún àjọ INEC láti bẹ̀rẹ̀ ìlànà ìfagilé ìforúkọsílẹ̀ àwọn ẹgbẹ́ òṣèlú tó kàn. Àwọn ẹgbẹ́ mìíràn tí ìdájọ́ náà kàn ní Action People's Party (APP), Action Alliance (AA), Accord Party (AP) àti Zenith Labour Party (ZLP). Àwọn olùpẹ̀jọ́ ti wá rọ ilé-ẹjọ́ láti túmọ̀ abala 225A òfin orílẹ̀-èdè 1999 èyí tí wọ́n ṣe àtúnṣe sí àti Electoral Act ọdún 2022 tí wọ́n sì jiyàn pé àjọ INEC gbọ́dọ̀ fagilé ẹgbẹ́ tí kò bá pérégedé. Wọ́n ní àwọn ẹgbẹ́ tó kàn kò tíì ní àṣeyọrí tó tó nínú ìdìbò bí kò bá gba ó kéré ju ìdá 25 nínú ọgọ́rùn-ún ìbò nípínlẹ̀ kọ̀ọ̀kan nínú ìdìbò ààrẹ tàbí kò ní aṣojú nínú àwọn ipò ìdìbò nípele ìṣèjọba lórílẹ̀‐èdè yìí. Gẹ́gẹ́ bí àlàyé nínú ẹjọ́ náà, àwọn ẹgbẹ́ náà kò ṣe dáadáa nínú ìdìbò gbogbogbò ọdún 2023 àti àwọn ìdìbò mìíràn. Wọn kò sì rí ìjókòó kankan, èyí táwọn olùpẹ̀jọ́ sọ pé ó túmọ̀ sí pé ìforúkọsílẹ̀ wọn kò nítumọ̀ rárá. Àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin tẹ́lẹ̀ kan náà tún jiyàn pé tẹ̀síwájú tí àjọ INEC ń gba àwọn ẹgbẹ́ náà láàyè ń ba ètò ìdìbò Nàìjíríà jẹ́. Wọ́n sì pè fún ìmúṣẹ òfin tó múnádóko lórí ìforúkọsílẹ̀ ẹgbẹ́ òṣèlú. Ìdájọ́ yìí ni wọ́n gbàgbọ́ pé yóò mú ìgbà tuntun bá ọ̀rọ̀ òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà bí ìgbáradì fún ìdìbò ọdún 2027 ṣe ń súnmọ́lé pẹ̀lú ipa tó lè ní lórí àwọn olùdíje àti àwọn àjọṣepọ̀ òṣèlú tó ní àsopọ̀ sí àwọn ẹgbẹ́ tó kàn. Síbẹ̀síbẹ̀, àwọn amòye òfin sọ pé àwọn ẹgbẹ́ tó kàn lè kó ẹjọ́ náà lọ sí ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn, èyí tó lè mú kí ìtumọ̀ sí òfin ìdìbò Nàìjíríà àti agbára INEC lórí ìforúkọsílẹ̀ ẹgbẹ́ tuntun di kókó àríyànjiyàn mìíràn.